ọ̀kan pàtàkì lára àwọn ẹgbẹ́ tó wà ní ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kúbàjẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n mà ti sọ̀rọ̀ burúkú sí akọni ọmọ Yorùbá ni tó jẹ́ gbajúmọ̀ ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, lórí bí wọ́n ṣe ní Sunday Ìgbòho ó ní òun ò lọ́wọ́ sí ìwọ́de tí wọ́n fẹ́ ṣe tako ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀wọ́n gógó, ebi àti ìnira tó gba Nàìjíríà, tí wọ́n sì ní Sunday Ìgbòho ó ń ṣe ìkìlọ̀ pé ká má ṣe fi ìwọ́de náà bá ilẹ̀ Yorùbá jẹ́, nítorí pé ìjọba Tinubu ò tí ì ṣe nǹkan tó burú jù, àti pé gbogbo àgbáyé ó ní ọrọ̀ ajé wọn doríkodò tí ì ṣe Nàìjíríà nìkan. Látìgbà tó ti ní Sunday Ìgbòho sọ̀rọ̀ yìí, inú nọ́mà ti ń bí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń bínú wípé kí ló dé tí Ìgbòho ń dá sí ọ̀rọ̀ àwọn olóṣèlú, wípé kó gba ojú ẹ̀ mọ́ ọ̀rọ̀ ìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, kó sì fi ọ̀rọ̀ ọmọ Yorùbá lẹ̀ kó má gbèjà Tinubu, nítorí pé Tinubu kì í ṣe ara àwọn tó nífẹ̀ẹ́ sí òmìnira Yorùbá rárá àti rárá. Ṣá ò nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kúbàjẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n máa sọ̀rọ̀ tó dán agbára sí Sunday Ìgbòho. Wọ́n ní àwọn tí ò mọ Sunday Ìgbòho ẹni kò mọ̀ pé olóṣèlú tó ń ṣiṣẹ́ fún láti ilẹ̀ dàsìkò yìí. Kódà wọ́n ní àwọn ní ẹ̀rí lọ́wọ́ pé Tinubu ni Sunday Ìgbòho ń ṣiṣẹ́ fún láti ọdún pípẹ́ títí di àsìkò yìí, tí wọ́n sì láwọn mọ̀ àfẹni tí ò bá jọ sí láàrin àwọn tí ò mọ̀ nípa òṣèlú ni ọ̀nì mọ̀ pé Sunday Ìgbòho olóṣèlú ló ń ṣiṣẹ́ fún dàsìkò yìí. Nínú àtẹ̀jáde tí olórí ẹgbẹ́ náà, ọ̀gbẹ́ni Olúṣọlá Olúwaṣèyí Bádéró tó fi síta, náà wá kìlọ̀ fún Sunday Ìgbòho pé kó lọ ṣọ́ ara ẹ̀ o, kó má sì dá sí ọ̀rọ̀ wọ́de tó ń bọ̀, nítorí pé bó fẹ́ kó pọ̀, gbogbo ọmọ Yorùbá ni yóò jáde tako Tinubu, nítorí pé kì í ṣe ọmọ Yorùbá tòótọ́, kì í ṣe ọmọ Yorùbá tó ṣojú Yorùbá dáadáa. Wọ́n ní fún ìdí èyí kí Sunday Ìgbòho tó bá ti gbowó lọ́wọ́ Tinubu kó mọ iṣẹ́ tí yóò jẹ, kó sì jìnnà sí gbogbo àwọn tó ń gbèjà àwọn olóṣèlú. Àwọn àjẹkòdì mọ̀ pé níbi táwọn nífẹ̀ẹ́ Sunday Ìgbòho dé nígbà tó wà látìmọ́lé lórílẹ̀‐èdè Benin Republic, àwọn wà lára àwọn tó dá 20 mílíọ̀nù náírà 20 mílíọ̀nù náírà fún nípasẹ̀ Mayegun Diary, tí wọ́n sì ní pẹ̀lú tó wá ń ṣe yìí tó fẹ́ máa jíṣẹ́ Tinubu tó lò látọdún yìí, wọ́n láwọn ò ní gbà ó, àti pé ìwọ́de yóò wáyé dandan. Látìgbà tí ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kúbàjẹ́ ilẹ̀ Yorùbá tó ti sọ̀rọ̀ yìí, làwọn ọmọ lẹ́yìn Sunday Ìgbòho ti gbòòrò tó ń sọ̀rọ̀ burúkú sí wọn padà, ṣùgbọ́n tí Sunday Ìgbòho fún rẹ̀ kò tí ì sọ̀rọ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.